wa share video yìí ẹ jẹ́ kó kan Olè Ìdúmọ̀tà pé àwọn tó ga nínú ayé wọ́n ti dá sọ́rọ̀ ìyá ẹ̀. Mo kàn jẹ́ kó mọ̀ ní pé àwọn tó ga nínú ayé nígbà tí a rí eléwì a tún gba onílù kò yé ìyá ẹ̀ a tún gba onílù. So mommy wá bèè lọ́wọ́ mi pé Anna Mayowa báwo ló ṣe fẹ́ ṣe anniversary Olè Ìdúmọ̀tà. Mo wí pé torí pé mo wà àwọn wà interested nínú anniversary. Mo ní mommy kò máa ń ṣe àmà ṣe party kò máa ń ṣe pé a fẹ́ celebrate ẹ a fẹ́ ṣe ayẹyẹ pé ó lọ jalè ní Ìdúmọ̀tà on the 5th. Ẹ bá fẹ́ dá sí mi ò mind you. Ó bá ní pé ìlú ló máa kọ́ sí wa. Mo ló máa kọ́ sí 5 million because àwọn èèyàn máa jó abẹ́ ní jó ni. Àwọn èèyàn máa jó wọ́n dẹ̀ máa kọrin. Ṣé kò yé yín sìn? Inú wa máa dùn. A máa ta a máa oúnjẹ. A máa gbé pé Ọlọ́run ó ṣe o. Tó bá yọ Lizzy Anjorin kúrò nínú àwọn tó lówó nínú ayé. Tó bá wá yọ kúrò nínú àwọn tó ní personality. Lizzy Anjorin ò lè bá àwọn tó ní personality ṣe mọ́ wọ́n cancel gbèsè ayé ẹ̀ kúrò ńbẹ̀ ni láti ìgbà tó ti lọ jalè nínú Ìdúmọ̀tà. Ni mommy bá sọ pé kí n má worry o send the account number ẹ̀. Lọ bá ju owó yẹn síbẹ̀. Alá ni mo wò ní àmọ̀lá. Bá jí láàárọ̀ yìí o. Good morning everybody o. Mo bá wo WhatsApp mi, mo bá rí owó gbàǹkọ́gbì nínú àkáǹtì mi. Mo bá pè ẹni tó máa bá wa ṣe òwì o. Mo bá pè ẹni yẹn o pé ẹ wá ń bí ẹjọ́ o. Ẹ bá wa pè onílù. Ẹ bá wa pè oníjó. A fẹ́ ṣe ewu o. Mo bá ní da photo má da gbogbo photo. Mo ní ẹ máa dáwùkọ ẹ báyìí ni o. Lizzy Anjorin olè Ajíbólè olè. Ẹ máa bá wa dáwùkọ ẹ ni o. Ẹ máa dáwùkọ ẹ kó jalè ní Ìdúmọ̀tà. Tó gba skilliciously swagalicious. Ẹni tó bá lè ṣe òun làwọn ń ṣe yẹn. Ṣé kò yé yín sìn? So guys, ṣé ti rí ìjọ 50 yẹn ó máa gba skilliciously tó máa gba skigan lórí ìkànnì tó máa gba skilliciously swagaliciously. So kí n tó go on, happy birthday to you Dorcas Adeyinka. Long life and prosperity, in good health and in wealth. May God Almighty continue to protect you from all evil in the name of Jesus. God will not cut short your life in the name of Jesus. No evil shall befall you in the mighty name of Jesus, and it shall be well with you. But yeah, I repeat it. You will have long life in the mighty name of Jesus. Ẹni tí ayé ẹ̀ ti bàjẹ́, ṣó ti rí kòtò, any dig that they have dug for you, as in wọ́n ti gbé pòkò, wọ́n ti gbé mi mo ma ṣe sọ Yorùbá yẹn, do you understand? But I put it on you. I declare into your life. Every, as in, for your life to cut short, may God Almighty reverse it in the mighty name of Jesus. May God Almighty reverse every evil that will make your life to cut short. May God Almighty reverse it in the mighty name of Jesus. Let it be reversed in the mighty name of Jesus. Good thing will continue to happen into your life in the name of, because you have entered the new month. You know, this year that you have entered into is a year of my joy is full. Dorcas Adeyinka, your joy shall be full in the mighty name of Jesus. And God glory will eradicate all over your life in the name of Jesus. Your life will not be cut short. I repeat myself. Your life will not be cut short in the mighty name of Jesus. And so shall it be. Happy birthday. Enjoy your day, because the Lord have made you to rejoice. And you shall be rejoiced in the Lord in the mighty name of Jesus. And so shall it be. I love you. So guys, ẹ jẹ́ ká máa lọ síbi tí à ń lọ. Ṣé kò yé yín sìn? On the 5th yẹn ó máa gba skilliciously swagaliciously gba skilliciously. Bá ṣe máa ṣe on the 5th yẹn. Orí wọ́n máa ṣe orin tán. Ó yẹ kán fún wa ní alẹ́ ọ̀la pátápátá. Àbí àárọ̀ on the 5th gangan. Orin yẹn máa ready. Àní Facebook máa mi títí sẹ́. Mo sọ fún Olè Ìdúmọ̀tà. Jọ nítorí Ọlọ́run nígbà tó gbé fọ́tò àwọn ọmọ mi síta. God. Ìgbà tó gbé fọ́tò àwọn ọmọ mi síta, jọ nítorí Ọlọ́run, ibo ni Facebook bẹ́ẹ̀ gbede. How many person ló wò? Ó jẹ́ lọ ra viewers tó máa ṣe lọ viewers.
pé lẹ́nujọ́ mẹ́ta nǹkan kan ò lọ sókè mọ́ viewers ò lọ sókè mọ́ lẹ́nujọ́ mẹ́ta ó jẹ́ sanwó fún wọn tó o bá lè sanwó fún wọn ṣé 5 million tán fún mi yẹn mo lè fún ẹ nínú ẹ kó lè fi sanwó fún wọn ṣé kò yẹ ẹ sìn because ó mọ nǹkan tó wà nínú gbèsè ayé ẹ àwọn nǹkan tí ò make sense àwọn bíi pé kó máa sọ pé èèyàn mélòó ló kọ́mẹ́ǹtì sórí péjì wọn èèyàn mélòó tó dẹ̀ kọ́mẹ́ǹtì sórí péjì wọn yẹn kíní yẹn máa ń hot ẹ gan ó máa ń dùn ẹ mo sọ fún ẹ first to do no the pain yá ẹ ṣó wípé fídíò tí mo send sínú gbèsè ayé ẹ tí mo gbé sórí péjì mi tí ò wọ 1 minute videos lọ wo views ẹ ó ti kọjá 1 million views láàrin 24 hours kó bá lè mọ̀ yí pé wọ́n detect ẹ nínú ayé wọ́n cancel ẹ kúrò nínú ayé ni I'm telling you wọ́n gbé ẹ kúrò nínú ayé wọ́n cancel ẹ torí pé tó o bá ń ṣe pé oyún rọ́bà ló gbé ó ti yẹ tó wá lọ gbé ọmọ tó ń dún bí mẹ́ẹ̀ tó mọ máa dún bí kí ló wúkọ ẹ̀ ewúrẹ́ tó mọ máa dún bí ewúrẹ́ tó o bá ń ṣe bẹ́ẹ̀ ni why do you always fight people do you understand? Why do you always fight people? Tó o bá ṣe fake transfer kí ló ń bá wọn jà fún? Tó o bá jalè ní Ìdúmọ̀tà kí ló ń jà kiri fún? Kò yé ìyá ẹ. Mo sọ fún ẹ ní 2024 tó bẹ̀rẹ̀ sí ṣépè fún àwọn ọmọ tèmi. Mo sọ fún ẹ. Do you think my back down? Ìyá ẹ kéré obìn tí ó bì lò. Ó bè lọ́wọ́ àwọn tó so mọ́ ẹ. Kò yé ìyá ẹ. Àní kó lọ gbé ìyá Bísí. Ọmọ ìyá Bísí tó ti kú. Láti ìgbà tí mo wà ní 4 years kó gbé wá sórí social media ìyá aláya ẹ má tẹ̀ sí ìyá ẹ lójú Ọlọ́run má tẹ̀ sí ìyá ẹ lójú ìwọ kéré láti sọ pé kèmí bow down àfi tí ò bá wù mí ṣe nǹkan tí ò bá ti wù mí ṣe mi ò ń ṣe ìyé ìyá ẹ ó kéré obìn tí òbí lò Lizzy Anjorin ó ṣe show ó ní ẹ wá wo bàbá Anna o ó rí pé bàbá Anna billionaire ni bàbá Anna billionaire kò yé já billionaire ni bàbá Anna LOS kò ń ṣe bàbá Máyọ̀wá o ó ti yẹ ẹ̀sìn ó ṣe yẹn torí mo bọ́ yẹn ni kò yé yẹ billionaire ni bàbá Anna ìgbà tí mo gbé tiẹ̀ jáde ó fẹ́ máa ké ni ó sunkún ní ìṣẹ̀lẹ̀ sá pé ló ń lo gbogbo fake profile wá sórí page mi wá sí fake profile gan Ọlọ́run ṣé mi wá sórí page ẹ̀ mi ò lè wá sórí page ẹ̀ náà mi ní disturb ẹ̀ òye nǹkan tèmi kàn ṣe ni pé màá máa fún ẹ jẹ padà tó bá gbé wá màá gbé fún ìyá ẹ mi ní kọ́kọ́ fún ẹ bọ̀ máa gbé fún ìyá ẹ tó máa hot gan tó bá wá di may ó ṣàpà ṣọpọ̀ ṣọpọ̀ ṣíkú ṣàkà ṣoko ṣàkà ṣoko ṣàkà ṣoko ṣàkà ìyá ẹ máa ké jù báyìí lọ Ọlọ́run ẹni tó fẹ́ ràn ìyá ẹ lọ́wọ́ mi tí rẹ̀ Ọlọ́run bá gbọ́ ẹni tó fẹ́ ràn ìyá ẹ lọ́wọ́ mi tí rẹ̀ ẹni tó fẹ́ ràn ìyá ẹ lọ́wọ́ torí aláyé bàjẹ́ ni ẹ ò lè ní ẹ tó bá di may ṣó ti rí èpè tó ṣẹ́ wọn sì rí Anna Máyọ̀wá rí kó ṣe pèrè wàá rí tí máa ṣe fún ṣó ti rí ewúrẹ́ tó lọ gbé wálé tó pè lọ́mọ ní ìmọ̀ bí tó ti lọ rí ewúrẹ́ gbé wálé tó ṣe wàá rí bí máa ṣe wàá gbé sí ní tó bá di may wàá rí nǹkan tí máa ṣe fún ẹ ṣó sọ pé o máa ń sáré lọ gbé àwọn ọmọ lọ́mọ lọ gbé fọ́tò àwọn ọmọ lọ́mọ tí wàá máa ṣe pè sí wàá wà comfortable àwọn lórí burúkú kan wọ́n máa bẹ́ẹ̀ ṣe àmì sí wàá rí máa ṣe design ewúrẹ́ tó lọ gbé wá tó yẹ pé rọ́bà ló gbé síkùn tó wá sọ di ewúrẹ́ mú ẹ lọ́wọ́ wàá rí nǹkan tí máa ṣe fún ẹ ṣé kò yé ya wàá rí nǹkan tí máa ṣe máa sọ fún ẹ pé ìbí òjù bí lọ ewúrẹ́ tó lọ gbé dání tó wò bóyá ó jọmọ fún ẹ ó ti yẹ ẹ sìn ọmọ gangan làwa bí àwa bímọ gangan ni agbóyún àwa lè gbóyún wa náà síta báyìí òye bá ṣe lóyún ẹ bá ṣe gbóyún ẹ àwa lè gbé jáde òye yà a lè gbóyún Máyọ̀wá síta ó ti yẹ kò ń ṣe oyún àwa tún ní antilanta ni àwa ṣe antinanta stọbi tó ti ṣe antinanta fún wa ní Nàìjíríà gbé antinanta ẹ jáde antinanta tó ṣe ní Nàìjíríà kó tó lọ sí Amẹ́ríkà sọ pé ó lọ bímọ gbé jáde fún wa Lizzy Anjorin bí antinanta tó ṣe ní Nàìjíríà kó tó lọ sí Amẹ́ríkà ó ṣàmà ní antinanta tó ṣe ó ṣàmà ní dókítà tó ń chẹ́ẹ̀kì ẹ ó ṣàmà ní gbé jáde fún wa oyún ewúrẹ́ tó wá ṣe
mọ̀ pé pé ẹ ló affect ẹ ó mọ̀ pé pé ẹ ló affect ẹ wàá ṣí dúdú tó bá di mí Ọlọ́run bá ń gbọ́ wàá ṣí dúdú tó bá di mí ṣé kò yé ya ayé á bàjẹ́ èmi sọ bẹ́ẹ̀ fún ẹ ayé á bàjẹ́ ṣé kò yé ya ayé ẹ má bàjẹ́ èmi sọ bẹ́ẹ̀ fún ẹ. And bí baby mi ṣe sọ fún mi lánàá omíyalé wá síbi omíyalé tí mi bá rí ẹ ní April 28 evidence ẹ̀yìn tí mi bá rí complete ẹ ní kí ló ń pè ní court ní April 28 wàá di ewu ẹ jẹlẹjẹlẹ because wọ́n ti ẹ̀mí ti ẹ kú ná ó ti yẹ because àjálù tó máa jálù ẹ máa mẹ́mí ẹ lọ that's it kò yé ya tí mi bá rí complete kí ló ń pè evidence ti ti ẹ yẹn ó ti yẹ tó ní lọ́wọ́ yẹn tí wọ́n bá play yàtọ̀ sí CCTV tó wà bíbà tán ní lọ́wọ́ ó ti yẹ tí wọ́n bá play evidence yẹn ní court ikú máa pa omíyalé Ọlọ́run mi understand ẹ̀yin èèyàn kí ló dé tó jẹ́ pé Nigerian people ló kún lórí page yín àwọn Nigerians because they will be believing everything that you guys are saying. This is United Kingdom. There is a CCTV camera here. Tí wọ́n ṣe wọlé everything tí wọ́n ṣe there is a CCTV they're gonna see it in court. On my play gbogbo ẹ̀ because I gave them the permission to play it. You're gonna see in the BBC as well. Oh, bí àmọ́ ìṣeré ni. You're gonna see it in BBC as well. But tí yé ya ẹ̀ omíyalé tó bá gbé evidence yẹn mi mọ nǹkan tó dé tó gbé fún wọn láti jẹ ọjọ́ ẹ̀ evidence tó ní ṣé ọmọ pé ó tẹ̀lé wọn wá ẹjọ́ wà nínà ṣé ọmọ pé ẹjọ́ wá ṣiṣẹ́ tẹjọ́ wá ṣàmì ni ẹjọ́ wá ṣàmì ni evidence tó wà lọ́wọ́ ẹ yẹn ṣó ti yẹ ṣé kò yẹ ǹsìn tó gba fóònù mi fún odidi 9 months ó ti yẹ tí wọ́n discharge case tí wọ́n ní wọn ní case evidence tí wọ́n fẹ́ gbé wá forward jọba mi submit ẹ̀ lọ́n di 28 bá mi submit ẹ̀ kò yé ya bá mi submit ẹ̀ lọ́n di 28 ó ti yẹ tó máa gbé CCTV jáde tó bá correspond fún evidence olórí burúkú tó sọ pé ó níyẹn ṣé kò yẹ tó fi torí ẹ̀ gbé òbò mi sórí social media o mẹ́mọ̀ bẹ́ẹ̀ jiyàn pé kò ṣe òbò mi ló gbé sórí social media tó ti torí ẹ̀ boyfriend mi ń bọ́ mi jà kékeré sọ bẹ́ẹ̀ mọ̀ tó ti torí ẹ̀ torí tèmi yé mi tó ti torí ẹ̀ gbé òbò mi sórí social media ayé á bàjẹ́ ìmọ̀ sọ bẹ́ẹ̀ fún ya ayé ẹ̀ má bàjẹ́ òye ya ayé tó bá yàtọ̀ sí evidence CCTV cameras tó wà níbà tó bá yàtọ̀ ṣé kò yé ya fún evidence tó gbé dání ayé ẹ̀ má bàjẹ́ lórí social media because ìwọ́n tí o ti gbọ́jọ́ kú ẹ̀ náà ikú ẹ̀ má ayé ẹ̀ má conscious kò yẹ ayé ẹ̀ ò lè pẹ́ láyé ṣé kò yẹ ẹrù ẹlẹ́rù tó fẹ́ rù yẹn wọ́n ti bẹ́ẹ̀ tó ní tẹ̀lé lọ́bẹ̀ tó lọ́ tẹ̀lé ra wọn fún ẹ báyìí wọ́n tẹ̀ fún àwọn fún ìyá ẹ̀ wọ́n tẹ̀lé ra wọn fún ìyá ẹ̀ ni so on the 28 yẹn evidence yẹn gba wọn gbé wá síbẹ̀ ó ti yẹ ń sìn evidence tí wọ́n ní ó ti yẹ tí wọ́n rí mú tó yẹ pé ìwọ ló tẹ̀lé wọn wá tó wá ní evidence yẹn lọ́wọ́ wàá lò inú ọmọ nǹkan tí inú mi ṣe ń dùn this is United Kingdom this is UK they can take time to do whatever they want to do but at the end of the day the truth shall prevail òye ya bá wọn gbé wá ṣé ti yẹ jẹ́ àpadà sórí Lizzy Anjorin jẹ́ àpadà sórí Lizzy Anjorin because táwọn èèyàn bá ń sọ kọ́tọ̀kọ̀tàn òye yín sìn ẹ má máa believe wọn o kọ́tọ̀kọ̀tàn ló ń sọ o ó sì yẹ yín sìn òun gangan níwájú ọlọ́pàá ẹ̀yin ò bá sọ pé kò bá ti sáré gbé evidence yẹn lọ because wọ́n fi odi because wọ́n gba fọ́ọ̀mù mi ní on the 28th of December 2023 ó ti yẹ yín wọ́n fún mi padà 9 months after wọ́n discharge case wọn wọ́n mú case wọn wọ́n dànù wọ́n throw ẹ̀ dànù pé àwọn ò rí evidence àwọn ò rí nǹkan kan tí wọ́n ń sọ nípa mi díẹ̀ náà sàn ṣùgbọ́n Adébímpé wá sórí social media ó lóun ní evidence because òun lòun tẹ̀lé wọn wá ṣàmì Adébímpé wà lára àwọn tó ṣẹlẹ̀ wọn wá ṣàmì ṣé kò yẹ yín sìn ó tẹ̀lé wọn wá torí ẹ̀ ní Adébímpé ṣe ní ìwòwò mi lọ́wọ́ that's why tí Adébímpé have my own noodle ó ti yẹ yín sìn that's why tó ṣe ní lọ́wọ́ so ó ní evidence lọ́wọ́ ẹ jẹ́ kó gbé wá
tó bá ti di April kò yé tó bá ti di April kò gbé wá ó ti yé ya kọ́ọ̀tì mínítì yìí kò gbé dání kò fi ṣe evidence mi yé mi o ó ti yé ya wàá gbà kò yé ya wàá rí ó dìgbà yẹn náà. Let me just keep my mouth shut, let me be looking at you because mo máa padà fi yín ṣẹlẹ́yà ni lórí ìkànnì ẹ máa padà dé ẹni ẹ̀sìn because ẹ ti wọṣọ ẹ̀sìn already kò yé yín ẹ ti wọṣọ ẹ̀sìn ẹ ti momi ẹ̀sìn ẹ ti wọ bàtà ẹ̀sìn already kò yé ya yín ẹ wá ń wá gbemoralization lórí burúkú Lizzy Anjorin ó wá ń wá gbemoralization olórí ibú nílé ayé yìí tẹ́ bá díjú hello space tẹ́ bá díjú wàá rí imú ẹ kò yẹ ń sìn. You don't quick to attack people because of male things. O lè ní náà ní Lizzy ń jà o ìwọ tó bá ralẹ̀ lọ́wọ́ Lizzy ayé ẹ bàjẹ́ ni o ṣé kò yẹ ń sìn. Ilẹ̀ òṣì ló ń tà o ẹ ṣáà gbọ́ nǹkan tí mọ̀mí ọba ńlá sọ wọ́n ní inú gbọ́ kìjikìji nílẹ̀ wà and they are not lying ṣé kò yẹ yín sìn. They are not lying inú gbọ́ kìjikìji ni tó bá ralẹ̀ lọ́wọ́ ẹ you are just ó kàn jẹ́ yí pé ní ìgbà yẹn tí Esabod máa ń polówó PSO ẹ má gbàgbé pé Esabod àti Lizzy ń jà anything ni Esabod fi bá Lizzy jà nípa business ẹ ṣé kò yé yín sí nípa business ẹ Esabod lè má ṣe dáadáa nígbà yẹn ṣé ti yé yín sí ṣùgbọ́n nísìn tó wá rí pé PSO ti gbé ẹ lọ sí court ṣé kò yé ya ẹ ó wá wò yí pé ẹ ó yá o jẹ́ wọ́n máa gbé Esabod mọ́ lórí burúkú ni ẹ ta ní pé Esabod bó ṣe wà yẹn ó fẹ́ jókòó kó máa gba gbogbo millions tó ń gbà lọ́wọ́ PSO kò ní sọ̀rọ̀ ṣó tí gbogbo àwọn tó jáde yẹn wọn ò ní tó bẹ̀ láti bọ́ síta wọn ò ní lè bọ́ síta pé PSO mú gbówó àwọn lọ ta ní PSO àti Esabod wọ́n wà ní good relationship tẹ́sàbọ̀d owó bẹ̀ Esabod lè ṣe kó máa gbowó ẹ̀ lọ èwo lọ́kàn ṣe bó ń polówó ni ó lè ṣe tí PSO dẹ̀ máa gbowó yín lọ but Esabod refuse to do that. That is one thing máa ṣe fún lákólé di títì ó refuse láti wò pé kí PSO kó máa fọ́ọ̀dù àwọn èèyàn lọ ó refuse láti ṣe bẹ́ẹ̀ ṣé kò yẹ yín sìn ó rí i pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló wá ń bóun pé PSO mò fáwọn nílẹ̀ PSO mò fáwọn nílẹ̀ PSO mò fáwọn nílẹ̀ Esabod wá síta ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n bẹ̀ sí bọ́ síta ìwọ wá rò bóyá opportunity yẹn because nígbà tí Esabod ń polówó PSO ó ti yẹ tó ń fi ba ilẹ̀ títì ẹ jẹ́ ìwọ jáde náà Esabod ló yẹ kó máa gbé ṣépè ó yẹ kó máa gbé Esabod ṣépè ni ó bẹ̀rẹ̀ sí ní gbé PSO ṣépè ó bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo àṣírí ẹ̀ fún aráyé láni pé o bá farabalẹ̀ ní ọjọ́ tèní ìwọ ló bá lẹ́nu ọ̀rọ̀ bó lórí burúkú ẹ̀ ó lẹ́nu ọ̀rọ̀ nítorí pé PSO ó jàre gbogbo kóòtù tó gbé ẹ lọ gbogbo kóòtù tí PSO mú gbé ẹ lọ ó jàre ẹ̀ because number one PSO mo fi ọjọ́ kan ṣe show fún ẹ rí kò fi ọjọ́ kan ṣe show fún ẹ rí ó máa ṣépè fún ọmọ ẹ̀ wàá ṣépè fún àwọn ìyàwó ẹ̀ èyí tó ti kú nínú ilé ẹ̀ gan wàá ṣépè fún gbogbo business ẹ̀. That is not how you roll. Tí Esabod wá sọ yí pé cream ò da tí Farida ló da Farida kọ́ ló máa ṣépè fún hello Farida kọ́ ló máa ṣépè fún torí number one Farida ò ever láti ẹnu ara ẹ̀ kó sọ yí pé cream ò da ó mọ orí mélòó tó ti gbani tá yí ẹ fi bàjẹ́ kò yẹ Esabod ló yẹ kó direct ọ̀rọ̀ sí kó ṣe Farida kò ṣe PSO so many people tó ń polówó lọ́wọ́ Esabod gbogbo pátápátá ló ṣépè fún nígbà tí Sọjí náà kò yẹ ó ti torí ẹ̀ ó pa ìyá Abímbọ́lá ó ti torí ó pa ìyá yẹn dànù nígbà tí Sọjí náà ó fún Abímbọ́lá ní court letter pé kò lè dá Sọjí dákẹ́ kò lè sọ fún Sọjí pé kó dákẹ́ ó fún ní court letter ó mú ìyá ẹ̀ padà because ìyá ẹ̀ ló máa bá sáré àdúrà kiri àbí so many of them gbogbo wọn bẹ́ẹ̀yẹn tó ń polówó tó dẹ̀ ń jà torí ẹ̀ mo ṣe ń gba ìpolówó ó ti yẹ yín sìn torí mi ìfẹ́ kan bà tiẹ̀ jẹ́ mi ìfẹ́ kan tara mi fi bà tiẹ̀ jẹ́ ṣùgbọ́n ẹ kò lè yé yín ṣé kò yé yín kò lè yé yín mò ń gba ìpolówó lọ́wọ́ anybody ó lè jẹ́ pé bí mo ṣe sọ̀rọ̀ ẹni tí mò ń bá jà ó lè máa wò pé òun ni mò ń bá wí tí mo ṣe polówó ẹ èmi dẹ̀ ní àṣàjà gan tí bá ń polówó èèyàn but mi ní fẹ́ bẹ ju anybody jẹ ṣùgbọ́n ẹnu mi dùn gan tí bá fẹ́ polówó fún
Abímbọ́lá Ṣòǹdè kò tí bọ́ síta ṣe show fún ẹ rí bọ́ ń tó pé Sọjí ló ń polówó ẹ̀ ó ṣe kí ni ó di ọ̀tá Abímbọ́lá di ọ̀tá ẹ̀ ó fún ní court case ṣé kò yẹ ẹ́ sìn same thing tó ṣe fún Farida and so many more of them tí wọ́n ń ṣe kí ni kí ló wúkọ ẹ̀ tí wọ́n ń polówó lórí social media yìí tí wọ́n ń ṣe sága tó ń bẹ̀ ẹ̀jà gbogbo àwọn tí ẹ sábọ̀dù polówó fún pátápátá gbogbo wọn pátápátá ló ṣe àdàbí fún pátápátá láì ṣe single one show fún ẹ ní ọjọ́ tẹ̀ní tí ẹ sábọ̀dù àti tó ní pé ó fọwọ́ balẹ̀ ní because ọba ni Ọlọ́run nìkan lọ́ba dákẹ́ dájọ́ òun nìkan ló máa ń dákẹ́ òun ló máa ń dá ẹjọ́ fún àwọn ènìyàn tó ń ṣe ibi nínú ayé ṣé kò yẹ tó bá jẹ́ yí pé ó fọwọ́ balẹ̀ ní ọjọ́ tẹ̀ní tó bá sọ̀rọ̀ ẹnu agbọ́n olórí burúkú tó wá jókòó 3 hours tó wá ń ṣe show tó wá ń gbé sábọ̀dù mọ́ra tó ń gbé sábọ̀dù mọ́ra tó ń ṣe gbá tó ń ṣàwò òṣì ọ̀rọ̀ ni ṣé kò yẹ ẹ sábọ̀dù lè ṣe kó má sọ̀rọ̀ kókò máa powó PSO káàkiri lọ ṣé kò yẹ gbogbo àwọn tó ń bọ́ síta tó sọ pé àwọn support PSO tí PSO ń bá fọ́ọ̀dì lọ́wọ́ lọ́la tó bá di lọ́la gbogbo èyí tẹ́ bú PSO ọmọ máa gbé fídíò yín láti máa fi bú PSO ṣé kò yẹ call a spade because àwọn target àwọn people yìí tó ń ta ilẹ̀ even including Lizzy àwọn tó wà ní abroad ló máa ń target their target are the people that are based in abroad kí ni reason why tó ṣe máa ń base tó ṣe máa ń sọ fún yín tó ṣe máa ń target yín because you don't know any place in Nigeria mọ bí kankan ní Nigeria ṣé kò yẹ yín sìn mọ anywhere ní Nigeria ṣé kò yẹ yín igbó kìjikìji níbi tí wọ́n máa gbé yín lọ ọ̀tọ̀ ní ilẹ̀ tó máa show fún yín ọ̀tọ̀ níbi tí wọ́n máa gbé fún yín pé ibẹ̀ ni kẹ́ ti wá ralẹ̀ ẹ máa wò yí pé that is the reason why their target are the people that based in abroad ṣé kò yẹ yín tí ẹ sábọ̀d bá decide láti dákẹ́ kó dẹ̀ máa ẹ ṣàgbọ́ iye tó ń sọ pé tó ń gbà fún advert tí ẹ sábọ̀d bá decide láti dákẹ́ and so kí ló máa ṣẹlẹ̀ ta ló máa bá jẹ nínú wọn báwọn ra lé lọ́wọ́ PSO nobody tó máa lè tender anything because wọ́n ṣì ní pé sábọ̀dù ń polówó wọn ò ní lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ sábọ̀dù wò pé no enough is enough ṣé kò yẹ yín sìn enough is enough ẹ sábọ̀dù wá expose PSO because ẹ máa wo àwọn ọlọ́tẹ̀ yìí o ẹ má dá sí ìjà Ìyá Ìbàdàn àti ẹ sábọ̀dù wọ́n ti jọ ní problem tó ti yẹ yín sìn ẹ máa wo bó ṣe ń lọ wọ́n ti Esabod àti Ìyá Ìbàdàn wọ́n ti jọ ní problem láti ilẹ̀ wọ́n ti yín ẹ má gbàgbé pé ọmọ ewé ni Ìyá Ìbàdàn tó wọ́n àti Esabod tó jà tó di kanta so tẹ́ bá rí Ìyá Ìbàdàn tó ń wá fún Esabod ẹ̀yin students ẹ gbójú ńbẹ̀ tẹ́ bá rí Esabod tó ń wá fún Ìyá Ìbàdàn ẹ gbójú ńbẹ̀ kò sọ́tà wa nínú àwọn méjèèjì ó ti yé yín sí ṣé kò yé yín sí ọ̀rọ̀ tèmi fẹ́ sọ ni pé tẹ́ bá rí anybody tó ń support PSO tó ń bú Esabod àwọn lọ́tẹ̀ ni àwọn tí wọ́n jọ ní kanta ṣé kò yé yín sí tẹ́ bá rí anybody tó support Ìyá Ìbàdàn àwọn tó hate Esabod ni tẹ́ bá rí anybody tó support Esabod àwọn tó like Ìyá Ìbàdàn ni kò tí yé yín sí ọ̀rọ̀ social media ṣó ti yé yín tẹ́ bá rí anybody tó wà lẹ́yìn PSO fún nǹkan tó ṣe tí ò dá tó scam àwọn ènìyàn ẹ mọ̀ pé ọ̀tẹ̀ ó di dandan kó rìn wọ́n lẹ̀ ọ̀tẹ̀ máa rìn wọ́n mọ́lẹ̀ ni torí pé tẹ́ bá sọ fat fún PSO kò ní ever ó máa tún brand there it's a big brand PSO is a very big brand for you to have a name for you to be labeled that kind of a name kò ní sẹ́ni tó máa fẹ́ ṣe business mọ́ pẹ̀lú PSO I'm telling you guys kò ní sẹ́ni tó máa fẹ́ ṣe business pẹ̀lú PSO mọ́ they will not believe you kò sí business tí PSO máa fẹ́ ṣe sí nobody in abroad will be able to do it kò yẹ yín sí pẹ̀lú scandal tó ní pẹ̀lú Esabod pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn receipt àwọn èèyàn tó gbé jáde they are working for their hand money kò yẹ ó rí pé mi ò lè yọwọ́ síta ni because it's fucking cold it's bringing out block on your block and so many people like that ní ìlú tí wọ́n wà tí ìlú yẹn your block and they are bringing that money to buy land and here they scam let's put a spade PSO ọ̀rọ̀ lórí social media it should not be a saga PSO should have come and say okay and you customer me this is the time tí ma sanwó yín pé accepted ẹ sanwó yín lẹ́ǹkan náà ni mo ní lè san gbogbo ẹ̀ lẹ́ǹkan náà
ṣé tí má sanwó ti instrumentally ṣé mind. It should be resolved because of your name. You need to guide your name. PSO, you don't get it. You need to guide your name because this is your name that is going to be ruined. This is the business that you have worked for so many years. Unless if you are not being to 419, this is your name, and your name is about to be ruined. It's not about saga. It's not about somebody fighting for you. It's not about people hating on Esabod. It's not about people supporting you. No, you see those people that are supporting you, they are the enemy of Esabod. You don't get the logic on social media. They don't like it. Because you have a problem with Esabod, you are abusing Esabod. That is the reason why you see them. You see them on your platform. One more, this is the way your platform will be full. No! Remember your business. Remember your brand, PSO. Remember your brand. Remember your brand. Your brand is what is going to be tarnished. Do you want to start from the beginning again? How will you start from the beginning? Who is going to trust you? Nobody is going to trust you. Even though you change that name from PSO to another name, don't forget that your name, your real name cannot be changed. Your brand name can be changed, but your real name cannot be changed. Don't jeopardize your brand. Try and resolve it. Even though you don't want to use Esabod anymore as your advert. Don't have a advert. Try and resolve your clients. Do you understand? You see this social media, anybody that is destroying Esabod because of you now, you are destroying your brand. Because Esabod is a saga woman. Esabod was in saga. Everything was on saga. Do you understand? Do you want your brand to be saga? Do you want your name to be destroyed? It is you to be in Kodani. Esabod to be in Kodani to ma lose. You don't get it. Esabod does not have anything that she is going to lose. So yeah. Tí ikú bá délé ni tọ́lọ́run fún ní kọ́lọ́run fún Esabod ní ẹ̀mí gígùn. Tí ikú bá délé ni a máa rí àwọn ọmọ. Esabod ní grandchildren tó máa bu ìyẹ̀pẹ̀lẹ̀ lórí. You don't understand. Don't let anybody. It's your brand that you should talk about. Do you understand? Talk. You see, Esabod and Yabado, they can never settle. They can never be friends. PSO, listen properly. Esabod and Yabado, they can never be friends. Do you understand? Because they are into saga. They have saga themselves together. Do you understand? Don't think Yabado is favoring you. No. Use your brain. Use your head. Wash your brand. You see saga. Omulo bali aye Lizzy Jeleni. Do you understand? That a PCR at that time. Timo pity. Tiba ole aye she ma restore pada. Ayo restore. Up to now Lizzy o ti restore pada. You understand? Don't let saga destroy everything that you have worked for. PSO. Resolve your clients. Do you understand? Resolve them. Owo kekere, and you are collecting it. Do you know how many people that you sold land for just because of Esabod? Do you know how many people that patronize you from Esabod because she do advert for you? Do you know how many people that come to you? Do you know how many people? If you get to your WhatsApp, there is one of my customer. I try to persuade that person. But no, only no. Only PSO lonji ferale. If you go to your WhatsApp, you will see my number. Number me. You will see it on your WhatsApp. I chat with you with the woman that buy land from you. Do you understand? Lizzy Mama go for the first time. Because that woman did not want Lizzy. And she is my customer. I persuade, I change her mind, do everything. She does not want Lizzy. Because she believes what Esabod have said about Lizzy. There is no way I can change that from her heart. Do you understand? So please and please, you see those people that have believed in you. There are some people that believe you. PMO, resolve it. Saga, no be lọ́wọ́ Lizzy. Ibi tí ayé ẹ̀ wà lẹ́yìn. Aṣọ ẹyọkan ló máa fi sọ́wọ́ báyìí. Títí ó máa fi ṣe show 6 hours. Kò sẹ́ni tó máa pe Lizzy pé a fẹ́ raṣọ. Lizzy máa ṣe show 6 hours. Kò sẹ́ni tó máa pè pé àwọn fẹ́ raṣọ. Ó dẹ̀ máa ṣe show 6 hours. That is the reason why I'm telling you this morning. PSO,
resolve your clients. Even though you don't want to have anything to do with Esabod, don't depart with enemy. Don't depart as enemy. You don't understand. I want to go on my way. I don't need to be enemy with you. I don't need to do enemy with you. I will just depart. I will depart peacefully without having any enmity in my heart towards you. And I'm very, very sure that PSM, you are a very, very learning person. Do you understand? You see the people on this saga, they don't have nothing to lose. They have nothing to lose. You are the one to bring kandani. You are the one that is inside aye. Ìwọ ló wà nínú ayé yìí. Then so more personality that you are mingle yourself with people that are matter in life. Please, they will make sure they destroy those people that move closer to you. Is that what you want for your life? Is that what you want for your business? Is that what you want as your business are growing? Please, yield to my address. Listen to this advice and use it. Don't let anybody telling you, Esabod is a bad person. Let them tell you. But don't use it. Don't use their advice. Just settle with your customer. Settle them. Make sure you have no enemy within them. If you want to give them land, give them genuine land as you have said. If you don't have the land anymore, try and return their money back so that your name can be clean. So that we will carry it everywhere. PSM somewhere, lay your PSM, and your name will be clean. And you let everybody know that Esabod, I'm not fighting you. I'm not sending Iyabado to you. You disclaim everybody. You need to give a disclaimer. I'm not fighting anybody with you. I'm not sending Iyabado to abuse you. I can never do such a thing. Don't let your business be destroyed. Look at Lizzie. Lizzie cannot rise anymore. She can't. That's why she's so bitter. I understand. I understand where she's coming from. I understand Lizzie properly. She's so bitter. She believes that everybody hates her. She doesn't realize that some people are still in this world and love her. Despite what she's happening in her life. She does not feel that love anymore. She does not believe that people love her. She does not believe it anymore. Please don't let your own life be shattered like that. PSO, don't let your life be shattered. You are a man so that you can have your sense back. Do you understand? Fighting Esabod is not going to resolve the problem. Let Iyabado. Iyabado has been a saga woman from the onset. Let her and Esabod, they are enemies. Esabod and Iyabado, they are enemies. Remember that. They are enemies. They can never be friends. Do you understand? Please, you love Iyabado. You love Esabod. That is what you should do. Do you understand? You need to give them equal love. You need to disown them. Disclaimer. I did not send Esabod to abuse Iyabado. I did not send Iyabado to abuse Esabod. You need to disclaim them. Let your world know you are not backing anybody's. Nobody that you are backing up. You are not into saga with anybody. This is your business. Anybody that have issue with you, we're going to resolve it. Make sure you resolve it. Your business. That is what you are using to move up in life. That is the reason why this is your business. That is the reason why people that in the caliber, they associate themselves with you. If they start hearing, I will want dig you. I'm digging. Do you see how they dig Lizzie Anjorin's life? Do you see how they dig Lizzie? I remember that time. I tell me at Lizzie, I'm a Kenny. I'm a Kenny, money. You are long. What to think? I'm a Kenny. Please, they can dig. Those things that you think nobody know about. I'm telling you guys. PSO, mo fi Ọlọ́run tí tó bí Ọlọ́run bẹ̀yìn. Tẹ́ bá ní ìyá láyé, mo fi Ẹlẹ́dàá ìyá yín bẹ̀yìn. Mo fi gbogbo ìṣẹ̀dá àwọn ọmọ yín mo fi bẹ̀yìn. Ayé yín ò ní ẹ wò, ṣé ti rí kòtò táwọn ọ̀tá ti gbẹ́ sílẹ̀. Bí kẹ́ má rí ọwọ́ lọ sẹ́nu, kò ní ẹ ní bọ́ sínú kòtò yẹn o.
ẹ jẹ́ kí wọ́n fi ara wọn bọ́ sínú kòtò yẹn. Àwọn tó wà nínú saga yìí wọ́n máa ń ba ayé èèyàn jẹ́ ni. Ẹ lọ bèrè nínú ìgbésí ayé Lizzy. Lizzy máa wí tó bá bèè lọ́wọ́ Lizzy níbo ni ìgbésí ayé ẹ̀ wà lénìí, ó máa sọ fún yín. Ago ṣe fada a lè fawọ́ ago sẹ́yìn mọ́ fún Lizzy ni o. Tó bá ṣe ká fọwọ́ ago sẹ́yìn padà, kò bá tún gbogbo nǹkan tó ti bàjẹ́ yẹn ṣe, ṣùgbọ́n kò possible. Ṣùgbọ́n mo wá ń bẹ̀ yín PSO, ẹ jẹ́ kí gbogbo ayé mọ̀ pé ẹ lẹ́nì kankan tó ń jà fún yín. Tẹ́ ẹ bá ṣe lórí ìkànnì yìí, ṣé kò yé yín sí, kò sí winner kankan níbi kankan. Wọ́n máa ń balẹ̀ ayé èèyàn jẹ́ ni. Gbogbo ọ̀nà tẹ́tún ṣe mọ̀ pé kò sẹ́ni kankan tó tí ì rí nǹkan kan nínú ìgbésí ayé yín nísìn. Tó má bẹ̀ sí fly ẹ̀ out, ẹ rò bóyá àwọn speaker yẹn wọ́n gbé pẹ̀lú yín. Ẹ rò bí ẹjọ́ ń gbé ẹjọ́ ń sùn ni. Mo ti tó bí Ọlọ́run bẹ̀yìn o. Ẹ jẹ́ kí gbogbo ayé mọ̀ pé ẹ ní speaker o, ẹ lẹ́ni kankan tó ń jà fún yín o. Ṣé kò yé yín? Kò sí ẹni tó gbádùn lórí social media yìí o. Ṣé kò yé yín sìn? Kò sẹ́ni kankan. Wọn kí ẹ̀ kí ayé èèyàn kó bàjẹ́ pátápátá. Ẹ dẹ̀ gbé nǹkan dání. You hold a business, a good business for that matter, a billions money that you are holding. Do you understand? Don't let anybody jeopardize it. You don't need to fight anybody. Let Yabadon be your friend. Let Esabod be your friend. Esabod does not need to advertise for you anymore. But don't fight anybody. Let everybody be your friend. Don't like one and hate one. No. Don't be friend of Esabod and be enemy of Yabadon. No. Let both of them. The both of them are being your life. They have grown your business. Both of them work so hard to grow that your business. Do you understand? Come aside. Disclaim both of them. All of them. And Mama Esabod is my mom. Iyabadon is my sister. And they will remain my family. I am not in support what Iyabadon is doing. I am not in support what Esabod is doing. Disclaim them. So that ayé máa rí pé yes, Iyabadon àti Esabod lọ́jọ́ ní problem. Not that you send anybody. Because at the moment, people will thought and people are thinking that you are the one sending Iyabadon. And ayé ò ní sọ yí pé Iyabadon àti Esabod wọ́n jọ ní problem tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni o. Ṣé kò yé yín sìn? Ọlọ́run ò ní gbọ́mọ sọnù lọ́wọ́ yín o. Ẹ ní gbọ́mọ nù o. Ẹ ní gbọ́mọ sọnù. Gbogbo iṣẹ́ tẹ́ ti ṣe láti ọ̀rọ̀ ọjọ́ yìí kò ní wọ́ mi lójú yín. Títí Lizzy ṣe wọ́ mi. Tó máa gbé aṣọ ẹyọ kan sórí ìjìká fún odidi 6 hours. Tí ò sẹ́ni tó máa sọ pé kí lẹ fẹ́ rà ńbẹ̀ ni. Ayé yín ò ní rí bẹ́ẹ̀ o. Owó ò ní sá fún yín o. Ajé sá fún Lizzy ni o. Lórí ọ̀wọ́ saga wèrè yìí. Ó di ẹni tó lọ. Lizzy fi Ọlọ́run tó ń sìn lẹ̀. Ṣé bí Lizzy tó lọ sí Mẹ́kà mọ́? Kò lè lọ Mẹ́kà mọ́. Kò lè sin Ọlọ́run méjì papọ̀. Ó fi Ọlọ́run tó ń sìn sílẹ̀. Ó ṣí orí, ó di ẹni tó ń ṣí orí sílẹ̀. Ó di ẹni tí ò lọ mọ́ṣáláṣí mọ́. Ó di ẹni tí ò kírun mọ́. Ó wá di ẹni tó ń ṣí oògùn. Ó wá jẹ́ kí gbogbo ayé mọ̀ pé òun ṣí oògùn. Ẹ jọ̀ọ́. Ẹ má ṣe wú ẹ o. Ẹ má jẹ́ kán tán ní síbẹ̀. Wọ́n máa tán èèyàn débẹ̀ ni o. Kò ṣe pé èèyàn fẹ́ ṣe o. Wọ́n máa ṣe iṣẹ́ yẹn débi pé èèyàn máa di nǹkan tí ò yẹ kéèyàn di. Ṣé kò yé yín sí? Ó sì ṣe dá báyìí o. Ó sì dá báyìí. Ẹ jẹ́ kó gún mi. Ó sì dá báyìí o. Because ẹ̀yin nìkan lẹ gbé nǹkan dání. Ẹni tó bá dẹ̀ gbé nǹkan dání kò kí ń bá èèyàn jà. Ẹni tó bá ti gbé nǹkan dání nínú ayé kò kí ń bá èèyàn jà. Nǹkan tí ẹ̀yin so many people mọ̀ nìyẹn. Tó bá ti gbé nǹkan dání. Ẹnikẹ́ni tó bá ṣẹ̀, let go of that person. Kò ń ṣe pé àìmọ̀ ọ̀sọ́ ẹ o. But nítorí nǹkan tó gbé dání yẹn. Torí nǹkan tó gbé dání yẹn lọ́mọ aráyé fẹ́ depo sí. Funfun lẹ ló wọ̀. Kó ní yangi má bà tiẹ̀ jẹ́. Ẹni tí tiẹ̀ ti bàjẹ́ kó má bà da epo sálà sí. PSO, I never hate you. And I will continue to tell you the truth. I love you. May God Almighty continue to abide with you. Give you the wisdom, knowledge, and understanding. Láti lè ṣe gbogbo ọ̀rọ̀ tó wà níwájú yín. And it shall be well with you. Ó máa dá fún yín. So guys, bí a ṣe sọ̀rọ̀ wá àti sọ. Because ẹni tá bá wí fún ọba jọ̀ọ́ gbọ́. Ẹni tá bá sọ̀rọ̀ fún ọba jọ̀ọ́ gbà. Because nínú ọ̀rọ̀ yìí, ṣó ti yé yín, ẹ má gbàgbé pé saga Lizzy was 2019. Níjọ́ tó ti jáde fún Tony Abraham pé ó bímọ sí ní ilé alágbo.
ó ti yé yín sí nígbà tí Tóyìn Abraham ṣẹ̀ṣẹ̀ bímọ kókó ni Lizzy Anjorin bọ́ síta tó bẹ̀rẹ̀ sí ní ṣépè fún Tóyìn tó ń ṣépè fún àti ìjọ yẹn ni Lizzy ò ti ní gbádùn mọ́ tó sọ pé Èkó ò ní sùn Èkó máa bàjẹ́ ní Èkó ò ní sùn ẹjọ́ ta ló wá sùn lẹ́nìí sí ní 2025 Lizzy ò ti sùn àtijọ́ 2019 ni Lizzy ti jáde tó ní Èkó ò ní sùn ní 2019 láti 2019 títí dé 2025 ọmọ téèyàn bá bí láti 2019 ẹ mọ iye ọmọ tó máa jẹ ni ẹ kí ni èjì ọmọ yẹn Lizzy ò tí sùn títí dọ̀la ṣé ìgbésí ayé yẹn lè fẹ́ máa lò Lizzy ò ní ìsinmi kò jèrè ọkọ tó gbà Lizzy tún gba ọkọ ní 2020 kò jèrè ọkọ tó gbà ó ti yé yín sí kò jèrè gbogbo nǹkan tó sọ pé òun àti ìyá òun ti lọ fẹsẹ̀ ìyá ẹ̀ fọsẹ̀ títí ní my 12 òun náà fa bọ́ ó kiri ẹpa ó kiri ráìsì ó kiri ṣé Lizzy jèrè ẹ̀ báyìí ó jèrè ẹ̀ ó ṣiṣẹ́ fún oníṣẹ́ ni kò jèrè ẹ̀ lọ́jọ́ tèmi ariwo lójoojúmọ́ ni every blessed day kò lè má fowó ṣògùn gbogbo babaláwo tó wà ní Nàìjíríà yìí tó wà ní Kótónú gbogbo wọn ló ti gbowó tán lọ́wọ́ ẹ̀ kí ló ń wá ó ń wá pé kí ayé àwọn tó ń sọ̀rọ̀ òun fún tó ń sọ̀rọ̀ òun lórí social media káyé wọn bàjẹ́ ojoojúmọ́ ló ń kí wọn congratulation ojoojúmọ́ ló ń kí wọn congratulation is that what you gonna do ìwọ tó bá gbé nǹkan dání ìwọ tó mọ̀ pé ó gbé nǹkan dání pẹ̀lẹ́ ó lóbi ó lákọ ó kì í ṣe nǹkan kan fún yàn o tó bá sọ pé pẹ̀lẹ́ wọn ò ní tì torí ẹ̀ pé kán má gé ẹ ní ìjọ́ kejì wọn ò ní tì torí ẹ̀ pé torí pé ó sọ pé pẹ̀lẹ́ kán má ṣe báǹkì mọ́ no pé ṣé nǹkan tẹ́ sọ pé mo ṣe nìyà ẹ má bínú wàá ti rọ́nà lọ ó ṣeé ṣe tí Lizzy bá lo ọpọlọ ẹ̀ ní 2019 because ọmọ tó ń bí sínú ilé alágbòbo ṣe sọ ọmọ yẹn fọhùn bí ènìyàn èyí tó bí sí Florida ìyẹn fọhùn bí ewúrẹ́ ṣé kò yé yín sí ta ní pé kò ti sọ ni ó ti lo initiative ẹ̀ that's why it's very very good for us to ask for oil of wisdom and understanding ó ti yé yín sí that is why it's very good for us to ask for oil of wisdom and understanding in life ta ní pé Lizzy ti lo initiative understanding ẹni that's all ọmọ tó bí sílé alágbo àtọmọ tó bí sínú hospital ọmọ ni gbogbo wọn jẹ́ ta ló ti lo initiative ẹni tó bá pé tóòtọ́ bó ṣe sọ yí pé Ìyábọ̀ ló sọ pé kóun lọ sọ yí pé ó bímọ sílé alágbo tó bá pé tóòtọ́ ni ẹsẹ̀kẹsẹ̀ ló yẹ kó sọ fún Ìyábọ̀ jù Ìyábọ̀ ọmọ tó bí sí hospital àti ọmọ tó bí sílé alágbo ọmọ ni wọn kò sí tí ò ń ṣọmọ nínú ẹ̀ ẹni tó bí ọmọ sínú ilé gan tó jẹ́ pé ìwọ ló gbẹ̀bí ọmọ ẹ fún ààrẹ àtọmọ tó bí sójú títì ọmọ ni wọn they are doing wonderful I'm telling you ó ṣeé ṣe kí wàhálà tó wà nínú ìgbésí ayé Lizzy ní ọjọ́ tèmi ó ṣeé ṣe kó má wà nínú ìgbésí ayé ó ṣeé ṣe kó má gbádùn láti lọ ó ṣeé ṣe tó jẹ́ pé ká ní pé kò ṣe kíní 2019 yẹn ni ó ṣeé ṣe kẹ́nikẹ́ni má lọ gbé Fọlá wá ó ṣeé ṣe kí Fọlá má wá sórí social media ó ṣeé ṣe torí pé Lizzy ti wá nǹkan tí ò sọnù òun náà ṣe fún ní nǹkan tí ò sọnù nǹkan tí ò sọnù ni Lizzy ń gbé kiri báyìí òun ni ló ṣe wà nínú ìgbésí ayé kìjikìji inú ìgbèkùn ayérayé inú bondage òun ni Lizzy wà àdẹ̀ tí ìmọ̀ ọjọ́ tó máa tú jẹ́ kò yé yín torí kò lè ní ìsinmi títí láéláé I'm telling you ẹ máa ní sùúrù jẹ́ kí sùúrù ẹ pọ̀ jẹ́ kó rí pé yes aláṣejù lẹ́ni yìí ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀ nígbà tí Lizzy bá mi jà ó ṣe show fún mi láàrin 24 hours ó ṣe show mẹ́wàá fún mi kò yà yín lẹ́nu pé mi ò fún lésì ó yà yín lẹ́nu náà pé mi fún lésì ó máa yà yín lẹ́nu jẹ́ kó rí pé aláṣejù ni jẹ́ kí ayé rí pé aláṣejù ni ìjọ ọwọ́ ẹ̀ tó mi ọwọ́ ẹ̀ ó ká mi mọ́ sí no ọwọ́ ẹ̀ ò ká mi ó gbọ́mọṣẹ́ pé ó ṣe gbogbo ó ṣe oríṣiríṣi ẹyọ kan ti bá fún ẹ báyìí abẹ́rẹ́ owó ló ń pè abẹ́rẹ́ owó ó wà lọ́wọ́ àwa speaker ẹyọ kan péré la máa fún ẹ a máa yìn fún ẹ bí Badginotun ìjẹ́ gbogbo àwọn speaker aláyé bàjẹ́ tó lọ gbé jáde ìjẹ́ ọ̀rọ̀ wọn ká mi no because wọn ò gbé òdodo jáde tó bá gbé òdodo jáde àwọn èèyàn á wò wọ́n irọ́ ló gbé jáde wọn gbé òdodo síta nítorí ẹ̀ nílé ayé máa ní sùúrù
you. Ìwọ tó ń wò mí, ibo ló bí ẹ sí? Ibo ló bí ẹ sí? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá wà níbà. Ìmí nínú yín wọ́n bí wa sójú, ìmí ìwà tó bí sójú títì. Kò tí yé yín sìn. Ìmí ìwà tó bí sójú títì. Ẹlòmíì ó lọ sí hospital bá ló bí ọmọ ẹ̀ sójú ọ̀nà. Ẹlòmíì wọ ọmọ ẹ̀ ó wà inú ọjà gangan ni ìyá ẹ̀ bí sí. Inú ọjà. Ó dẹ̀ gbélé ayé ó ṣoríire. Kí ni ọmọ tó bá bí sílé alágbo? Kí ló kọ Lizzy ńbẹ̀ tó bá bí ọmọ sílé alágbo? Ṣó di dandan kí Tóyìn Abraham lọ sí hospital ni? Ṣó di dandan? Ṣó di dandan kó lọ sí ìlú òyìnbó kó lọ bímọ ni? Ṣó di dandan ni? Ẹ wá wo ọmọ tó pè ní ọmọ tó bí sílé alágbo. Ọmọ yẹn fọhùn bí ènìyàn. Ó fọhùn bí àwọn ọmọ tó wà nínú ayé. Ẹ wá wo èyí tóun lọ bí sínú Amẹ́ríkà. Ó máa ń dún bí ewúrẹ́ ni. Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà ẹ jọ̀ọ́. Báwo ni àwọn ọmọ tó bá bí sí Amẹ́ríkà báwo ló ṣe yẹ kó máa sọ̀rọ̀? Ó yẹ kó máa sọ̀rọ̀ bí ènìyàn, bọ́ tí ẹ ń fọhùn bí ewúrẹ́. Ó ṣe máa ń fọhùn ní. Àtijọ́ yẹn ló ti gba wàhálà ẹ̀. Àtijọ́ yẹn ló ti gbé wàhálà lé lọ́wọ́. Àtijọ́ yẹn ló ti gbé bìlísì lé lọ́wọ́. Ló ti gbé ohun tó máa sìn tó máa fi kú lé lọ́wọ́. Ló ti gbé ikú àtọ́jọ́ lé lọ́wọ́. Àtijọ́ yẹn. And I'm sorry for her. I'm sorry for her. Ó wá gbé tán. Ẹ lọ wo Lizzy níjọ́ tó kọ́kọ́ ṣe show fún Tóyìn Abraham tó ń ṣépè fún. Ẹ lọ wo Lizzy Abraham. Àmì ní Lizzy Abraham. Ẹ lọ wo Lizzy Anjorin níjọ́ tó kọ́kọ́ ṣe show fún Tóyìn Abraham. Ẹ lọ wo fídíò yẹn. Kẹ́ wo bí Lizzy ṣe rí. Ẹ lọ wo gbogbo physique Lizzy. Ẹ lọ wo. Kẹ́ wá fi wo Lizzy tẹ́ ń wò lénìí. Ẹ ti mọ̀ pé òkú ayé ni Lizzy ti èní tẹ́ ń wò. Ẹ lọ wo Lizzy nígbà tó kọ́kọ́ wá ní 2019. Kẹ́ wá wo Lizzy ní 2025. Ẹ mọ̀ pé Lizzy ti di skeleton. Ó ti di òkú ayé. Ọkọ̀ lọ gbé sí ni láti àyà máa gbádùn gbogbo ohun tó fọ ojú ọwọ́ ẹ̀ ṣe. Reason why tó ṣe include àwọn ọmọ Fọlá sínú will ẹ̀ ni pé òun wá àwọn ọmọ tó fẹ́ lò. Fọlá wo ẹlẹ́lẹ́ni ò ní gbà ṣe ẹ̀ ṣe. I'm telling you, wá jèrè àwọn ọmọ tó bí. Ọlọ́run ló sọ pé kò yẹ. Ikú yẹ lórí àwọn ọmọ ẹ̀. Lizzy fẹ́ lo gbogbo ìràwọ̀. Ọmọ pọ́ ti lọ gbogbo ìràwọ̀ àwọn Àríkẹ́, orí Àríkẹ́ ni. Ayé Àríkẹ́ ti bàjẹ́ sọ́dọ̀ Lizzy. Lizzy tí ò ní nǹkan kan nínú ayé Ọlọ́run fi àwọn ọmọ ọlọ́mọ sínú wíìlì. Ó fẹ́ lo ìṣẹ̀dá wọn ní. Ìwọ tó sọ pé Fọlá ọkọ ẹ lọ Fọlá ò bímọ fún ọkọ ẹ. Ìwọ náà ló jẹ́ ká mọ̀ pé ó bímọ fún ọkọ ẹ. Fọlá Ọlọ́run yọ ẹ o. Ọlọ́run nífẹ̀ẹ́ gan. God love you. Keep serving your God and see what God can do. I'm telling you. If a woman that is 65 can get married and do a proper white wedding, Fọlá, you will get married to a proper man that will take good care of you and your children. Not like Lassie. Tetu mama. You just calm down. A better man will come. A good man that will be your bone of your bone. The blood of your blood. It will come. No matter what. Somebody was married. She have 5 children. And he was married to a man that have never had a child before. Ọkùnrin tí ò tí bímọ rí. If such thing can happen, it will surely happen to you, Fola. A good man that is better than Lati, that Lizzy thought he have taken away from you. A good man, a responsible man, that will know that this is my responsibility. Not ọkùnrin tó máa tún máa gbà lọ́wọ́ ẹ̀jẹ̀. This is my responsibility. Ọlọ́run ló sọ pé kó má accept ìgbà tó sọ pé òun kó àwọn ọmọ sínú will wo ni Lizzy ni. Lizzy ò ní nǹkan kan nínú ayé náà. Ẹ bá bẹ̀ lọ́wọ́ Lizzy pé kí ló nínú ayé. Ìgbà tó yẹ pé inú kọta ló wà ó rent shop ni ó wá lé òun fi will. Kí ló ní nínú ayé tó ń fi will orúkọ àwọn ọmọ Fọlá sínú will because ó fẹ́ lo ìṣẹ̀dá wọn ni. Ìgbà tó wá rí pé Fọlá ò gbà òun láyé ẹ̀ ṣe bàjẹ́. Òun ni kíní yẹn ṣe dàlé ẹ lórí òun ló lẹ́ni tó ń pariwo lójoojúmọ́. Èkó ò ní sùn tá ló wá sùn lọ́jọ́ tèmi. You are not sleeping today. Àdàbí yẹn padà yíwọ́ sí ẹ lọ́wọ́ ni. Because ó ti mọ̀ yí pé ó di dandan pé Fọlá ò jẹ́ nìkankan. Òun ló ṣe máa ń sọ fún wa pé ọmọ tí kò lẹ́nìyàn, ọmọ kò lẹ́nìyàn ní Fọlá. Tó bá pa kò sẹ́ni tó máa béèrè.
ó ti mọ gbogbo ẹ̀, ó ti mọ̀ pé àwọn ọmọ mẹ́rin yẹn ìṣẹ̀dá wọn wàá lò ìṣẹ̀dá wọn, wàá lò ìṣẹ̀dá wọn, nítorí kò sẹ́ni tó bẹ́ẹ̀ ṣiṣẹ́ tó ṣoríire. Gbogbo wọn máa ń kábàámọ̀ nípa àwọn wá sí ilé iṣẹ́, kò sẹ́ni tó bẹ́ẹ̀ ṣiṣẹ́ tó ṣoríire, àbámọ̀ burúkú ló máa ń ká. Kò sẹ́ni bọ́dì tó ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀ tó ṣoríire Lizzy. Wọn dolówó wọn, a kò ṣẹ́ ní gbogbo wọn, òun la yí ẹ̀ ṣe bàjẹ́. Genesis ọwẹ́ òun ni Tóyìn Abraham yẹ ẹni ògo ni, ọmọ ògo. Tó bá ń gbọ́ ọmọ ògo, ọmọ ìràwọ̀, òun lọmọ tó bí yẹn. Ọmọ yẹn ló rò bí ó máa tánìṣe ayé ẹ̀, ẹ̀jẹ̀ ọ̀run tó ń bọ̀ látọ̀run. Ó wá wò pé wà wá sílé ayé, wà wá tánìṣe ilé ayé ọmọ yẹn láti ba ìṣẹ̀dá ìjẹ́. Ọlọ́run wá ba ìṣẹ̀dá ẹ̀jẹ̀ Lizzy láti 2019 tó sọ pé Nàìjíríà ò ní sùn, wọn ò ní fojú kọrun. Ó fojú kọrun láti gbà yẹn. Alẹ́ ayé Tóyìn Abraham ń dá sí ni, ìgbésí ayé. Ó wo ohun àtọ́kọ ẹ̀ lánàá tó ṣe ń ṣe love kò yẹ ẹni tí ò bá marry ó máa bẹ̀rẹ̀ sí lọ marry ni. Ó ohun àtọ́kọ ẹ̀ tó ṣe ń ṣe love and talk ìjọ òní wà tí láti ṣe wẹ̀. Ó lè nísinmi, I'm telling you. Ó jealous ẹ̀ títí ní òun ló ṣe wá sórí social media láti wá bá tí ẹ̀ jẹ́. Ìgbésí ayé ẹ̀ lọ́jọ́ tèmi ó nísinmi. That girl look astonished sí ni. She's just looking astonished every blessed day. Ẹ lè rí stress kankan lójú Tóyìn. She's looking pretty and prettier every blessed day. Ohun àtọ́kọ ẹ̀ lánàá, they are just wọ́n kàn ṣe love fún wa lórí social media láì ṣe on the February 14. Ẹni tí ò lọ́kọ báyìí, báwo ló ṣe fẹ́ sùn mọ́jú lánàá yẹn? Báwo lẹni tí ò lọ́kọ ṣe máa sùn mọ́jú lánàá yẹn? Lizozo ó lè dún mọ́ta. Ó mọ bí Ọlọ́run ṣe fi ẹ̀ṣẹ̀ sí, tó rò bí ọmọ kókó ọmọ ìjẹ òun ó fẹ́ fi ṣẹ̀ sí. Ọlọ́run wá fi ẹ̀ṣẹ̀ sí ìta gbangba nínú ọjà. Ó wá lè jalè ńbẹ̀ nínú ọjà. Ó lọ jalè ńbẹ̀. Má gbàgbé ogun tó lọ ṣe fún ìyá ẹ̀ pé kò gbọdọ̀ rí jẹ, kán gbé wá sórí social media kan wá fi tọwọ́ bára. Ṣùgbọ́n wo Ọlọ́run wá da ẹ̀sìn yẹn lórí burúkú ẹ̀ wá sórí social media. Wá ní ìgbà tí ìyá ẹ̀ fẹ́ bímọ, ìgbà tí ìyá ẹ̀ lọ tọrọ ọmọ, wọ́n ti sọ fún ìyá ẹ̀ pé ó máa lọ jalè lọ́jà. Fake. Ó mọ̀ pọ́lọ̀ yẹn ò tálẹ̀. Ìyá ẹ̀ tó lówó tí ò ní nǹkan kan, tí ò tiẹ̀ mọ bàbá tó bí ẹ fún. Ìwọ ọmọ tí ò ní bàbá. Ìyá ò lówó kò ní nǹkan kan, kò mọ bàbá tó bí ẹ fún. Torí tó ìyá ẹ̀ bá mọ bàbá tó bí ẹ fún, ò ní suffer láti yá ẹ̀ tẹ́jọ́ ọmọ lọ́mọ fọ́ ìṣẹ̀ ní my 12. Wà tí ìyá ò ní suffer. Ó wá sọ fún ẹ pé ìgbà tí ìyá ẹ̀ tójú bọlé kiri, wọ́n wá sọ fún ìyá ẹ̀ pé ó kù nǹkan kan tó yẹ kí ìyá ẹ̀ ṣe. Wo bó ṣe fọ́ọ̀jì ẹ̀, ó kàn fọ́ọ̀jì rọ yẹn, bó ṣe fọ́ọ̀jì fake transfer. Bó ṣe fọ́ọ̀jì fake transfer, ó fọ́ọ̀jì ẹ̀. Wọ́n tẹ́ pé fake transfer náà ló máa fi lọ ra àwọn léèsì tó máa rà. Gbogbo àwọn àǹkárá tó máa lọ ń kó ní Ìdúmọ̀tà yẹn, fake transfer náà ló máa fi lọ ń kó. Ó wá sórí social media ìyá ẹ̀ wọ́n ti sọ fún ìyá ẹ̀ kí ìyá ẹ̀ tó kú. Ọ̀rọ̀ yẹn gan ló pa ìyá ẹ̀ pé ó ṣì máa lọ jalè lọ́jà, ó máa ń pààrọ̀. Ìyá ẹ̀ ṣánkú ni. Ebi pa ìyá ẹ̀ kú tó kó gbẹ̀jẹ̀. Àwọn aráàlú wọ́n kọ̀ ìyá ẹ̀ lákọ̀tì, wọ́n kọ̀ láti sí ìyá ẹ̀. Ó wá sórí social media wọ́n ti sọ fún ìyá ẹ̀ torí pé kinní kan wà tí ìyá ò ṣe irọ́ ńlá. So wọ́n sọ fún mi sí pé Lizzy tó bá ti dàgbà ó máa jalè nínú ọjà. Pé ó yá gbégbèsè báyìí, gbogbo òbí ló máa gbégbèsè yẹn. Gbogbo òbí ló máa gbégbèsè yẹn báyìí ẹ̀mí ò fọ́. Ó kọ̀ pé kí lè ń ṣe. Orí tí mo tún béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé o mọ nǹkan tó ń sọ ṣá. Ọ̀rọ̀ yóò calculate. Mo tún discuss ẹ̀ pẹ̀lú ọ̀rẹ́ mi pé ìwọ olórí burúkú ìyàwó ló bí ẹnu. Ó bẹ lọ́wọ́ ọ̀rẹ́ mi pé ìyá tó bí ẹyẹ ìkà ni. Pé wọ́n mọ̀ pé ó máa jalè nínú ọjà. Kò dẹ̀ gbégbèsè láti sọ pé kó má jalè nínú ọjà. Irú ìyá òṣì wo nìyẹn? Kó tiẹ̀ dá bí ó ṣe bí ìyá ẹ̀ ṣe kúkú gíbà. Bẹ lọ́wọ́ ọ̀rẹ́ mi mo sọ fún ọ̀rẹ́ mi bẹ́ẹ̀. Because disgrace ńláńlá ló fún ẹ. Tí ìyá ẹ̀ fi kú tó fi jìyà kú. So wọ́n sọ fún pé Lizzy àdàgbà o. Atọ́ èjì báyìí o. A wà ní mọ́ǹtì bá wà lọ jalè ní Odùmọ̀tà. Ìyá òde ní wà nǹkan ṣe sí. Tó máa ṣẹ̀sí láàrin ọjà ńlá. Bó ṣe sọ nìyẹn o. Pé wọ́n sọ fún ìyá pé ó máa ṣẹ̀sí láàrin ọjà ńlá lórí irọ́. Òde wá sọ yí pé Ìyábọ̀ Òjó òun ló set it up. Lẹ́yìn tó sọ fún wa pé ìyá ẹ̀ máa gbọ́
pé ńgbà tí ìyá ẹ lóyún ẹ pé wọ́n ti sọ fún ìyá ẹ pé ó máa jalè láàrin ọjà ní my 12 ní ọjà ó máa jalè láàrin ọjà ńlá tí wọ́n máa dún wọn olè mú ẹ lórí. Kí ló dé tó tún wá sọ fún wa pé Ìyábọ̀ Òjó ló set ẹ up? Ẹ lọ́nu méjì mi bẹ́lẹ́nu méjì ṣeré mọ́ gbàs. Kí ló dé tó tún wá pawọ́ fún wa pé Ìyábọ̀ Òjó ló set ẹ up? Pé wọ́n set ẹ up ni nǹkan tó ti mọ̀ pé ìyá tó bí ẹ ó ti mọ̀ pé ó máa jalè láàrin ọjà. Kí ló dé tó wá ń dárúkọ Ìyábọ̀ Òjó? Kí ló dé tó ń ṣépè fún Ìyábọ̀ Òjó lójoojúmọ́? Kí ló dé tó ń ṣépè fún Ìyábọ̀ Òjó lójoojúmọ́? Wáyé tó máa ṣépè fún ìyá òṣì Rónkẹ́ Abíọ́lá Àkànwó tó ṣorí burúkú tó fọlẹ̀ títí tó lórí burúkú ẹ̀ tó ṣorí ire nú ayé. Kí ló dé tó máa ṣépè fún Abíọ́lá Àkànwó ìyá ẹ̀? Tó wá jẹ́ Ìyábọ̀ Òjó ló wá ń ṣépè fún. Tó bá jẹ́ pé nítorí ẹ̀ ní ìyá ò ṣe jẹun ọmọ torí kò ń ṣàbíamọ gidi. Tó bá jẹ́ abíamọ gidi ni tí kò yé ìyá láyà ó máa lọ gbé igbá tó máa sọ fún ìyá ẹ pé kó lọ wẹ̀ tó sọ fún ìyá ẹ táàsì tó fún ìyá ẹ ni pé kó wẹ̀ ní ìwòwò nínú ọjà fún ọjọ́ mẹ́ta. Kò wá wẹ̀ fún ìwòwò yẹn fún ọjọ́ mẹ́ta torí ẹ̀ ní kíní yẹn ṣe. Kí ló wá dé tí Ìyábọ̀ wá jẹ́ sẹ́tọ̀? Kí ló dé tó wúkọ Ìyábọ̀ ojoojúmọ́ Ìyábọ̀ o kí ló dé kó máa dárúkọ ìyá ẹ̀? Kí ló dé tó máa dárúkọ ìyá ẹ̀? Kí ló dé tó ń dárúkọ Ìyábọ̀ lójoojúmọ́ tó ń ṣépè fún? Bó dẹ̀ ṣe ń ṣépè fún Ìyábọ̀ ni ayé ẹ̀ ń dà sí, ìgbésí ayé ẹ̀ ń gbá skilliciously swagalicious. Kí ló dé tó ń ṣépè fún Ìyábọ̀? Kí ló dé? A máa dá fún yín o sísá mi o, a dá fún yín o. She's a liar. Onígbà tó sọ̀rọ̀ yẹn fún mi báyìí a ní mo tútù bèrè ni ó ní Àná Máyọ̀wá má lọ mi fún mi ní I don't understand it. How can your mother do such a thing? Ó ní kí má worry òun lọ sí Kútọ́nù òun máa lọ ṣe gbogbo ètùtù yẹn. Mo ní how can your mother allow you to be in shame? Me do you know what this thing have cost me? Shame. Pé ẹni tí mo ń tẹ̀lé ó jalè. Shame. It has cost me shame. I cannot even go to Woolwich at that time. Nígbà mi ò lè lọ sí Woolwich. Because ìgbà tó jalè yẹn so many people tó bá wá wájà lọ́wọ́ mi ẹ pẹ̀lú ẹkú kinní kan ẹ ṣàwọn báwọn Yorùbá ṣe máa ń sọ̀rọ̀ yẹn màá ní kí ló ṣẹlẹ̀ wọ́n yẹn ọ̀rẹ́ yín jalè náà ni mi lè deny yẹn pé òun ṣọ̀rẹ́ mi. Bákan pé kí lẹ fẹ́ rà ìbínú máa sọ pé kí lẹ fẹ́ rà àwọn ọ̀rọ̀ òṣì. Kò má ní 91,000 naira kò má ní 91,000 naira lápò kò má ní 91,000 naira lápò. Wá ní ìyá ẹ ló kọ̀ sí ẹ nonsense talk. Mo tó mọ̀ pé ìyá ẹ ló kọ̀ sí ẹ wáyé tó ń ṣépè fún kí lorúkọ ẹ Ìyábọ̀ lójoojúmọ́. Wáyé tó jẹ́ pé Ìyábọ̀ ló ń ṣépè fún lójoojúmọ́ tó bá jẹ́ pé ìyá ẹ ó mọ̀ dí pé tó ṣe lọ jalè ní kí lorúkọ Ìdúmọ̀tà. Tó bá jẹ́ pé ìyá ẹ mọ̀ pé yes tó bá dàgbà ó máa dún wọn lè mú ẹ lórí wáyé tó ń ṣépè fún Ìyábọ̀ Òjó. Kí ló dé tí Ìyábọ̀ Òjó ń gba ìpè lójoojúmọ́ látẹnu? Because nǹkan tó sọ fún mi pé ètùtù tó yẹ kí ìyá ẹ ṣe tí ò ṣe máa bẹ́ẹ̀ gbé fídíò yẹn jáde. Ètùtù tó yẹ kí ìyá ẹ ṣe tí ò ṣe òun ni wọ́n ṣe dáwọn olè mú ẹ lórí ní Ìdúmọ̀tà pé o máa lọ ṣe ètùtù yẹn lọ́dọ̀ bàbá lábúlé pé àwọn nǹkan ètùtù yẹn wọn kò pé nígbà yẹn so wàá lọ ṣe nísìn ẹ máa gbọ́ wèrè. Ó tún wá sọ ó tún wá pé àgbà tó sùn ó jí máa gbọ́ ó ní ìgbà tó sùn ó rí pé ó rí gbogbo nǹkan tó ń ṣe fún ẹ ní Ìdúmọ̀tà. Ó ní ìgbà tó wá jí ó wá pé bàbá tó máa ń bẹ túmọ̀ àlá ó pé bàbá lábúlé pé wọ́n gbé kọ̀lẹ̀. Ìgbà tó sùn tó sọ yí pé wọ́n ó jí ó dẹ̀ wí pé wọ́n dún wọn lè nú ẹ ní Ìdúmọ̀tà. Kí ló gbọ̀nà ọbẹ̀ fún níjọ́ Monday? That was on Monday on the 5th of February ní 2024. Kí ló gbọ̀nà ọbẹ̀ lọ fún? It was on Monday that time. On the 5th. We should not play it until 5. Yeah, me will play. No, ni play. Oh dear, on the 5th kí n tó play. Me ni play sí. No matter send this in. Ìjọ́ Monday ló jẹ́. On the 5th of February. That was 2024.
was 2024 February 5th. Ìjọ Monday ló jẹ́ that you give me heart attack. You gave me heart attack that very day. Mo lè ṣe nǹkan kan, mo ní láti kúrò ní storage. That's lọlé. I can't do nothing. I sat down on the floor here tí mo sunkún ni. Pé o ṣe kí ni o jalè. I was just crying on the floor here. Bí lẹ́lẹ́ bí báyìí tó ṣe dọ̀tí tó mo jókòó síbẹ̀ ni. Because I lose conscious. I lose everything inside of me. I have no. Tó bá gbé mi báyìí mo ń ṣubú sí ni. Tó bá gbé mi dìde mo ń ṣubú sí ni. Mo ní King calm down, King calm down. Mo ní you don't hear what is going on social media. Gbogbo àwọn tó wà mí sọ pé àwọn ti gbọ́. Àwọn ọmọ yóò wẹ calm down ẹ rọra. Ẹ má ṣe ra yín léṣe. Mo ní mi kàn lè dìde. Mi lè ẹsẹ̀ méjèèjì báyìí mi lè fi dìde. Mi lè fi dúró. Ó tẹ̀ mọ̀ pé ìyá ẹ. Ó mọ̀ pé ìyá tó bí ẹ. Ó ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn kí ló ń ṣépè fún Ìyábọ̀ Òjó fún. Kí ló dé tó fẹ́ jeopardize ẹ̀mí ti tèmi. Ìgbà tó mọ̀ pé ìyá ẹ mọ̀ pé ó máa jalè ní ọjà Ìdúmọ̀tà. Kí ló dé tó sọ fún mi kémi mọ̀. Ìjọ Monday tó lọ yọ ọmọ kígbe olè mú ẹ lórí o. Ó bá ti sọ fún mi ẹsẹ̀ mi wá má ṣubú mi ó gbé mi tó bá gbé mi dìde báyìí máa tún jókòó padà. Tó bá gbé mi dìde máa tún jókòó padà. Disgrace ayérayé tó gbà kò ní yẹ ya. Alẹ́ ò ní jẹ tán. Ìgbà tó ń sọ̀rọ̀ mi wò pé kí ló ń sọ. Àwọn ọ̀rọ̀ òṣì tó yẹ pé wàá tún lọ dàrú. Àwọn ọ̀rọ̀ tí ò make sense. Mo tún rewind the voice note yẹn padà sẹ́yìn. Maybe she does not know what she's saying. Mo rewind them. I mean, this is a lie. Mo ní láti discuss ọ̀rọ̀ ẹ pẹ̀lú ọ̀rẹ́ mi. But do you know what Lizzy was saying? Ìwọ náà gbọ́ voice note yẹn. Ó ní báwo ni ìyá èèyàn ṣe máa ṣe wẹ̀. Ìyá tó bí ẹ, ó mọ̀ pé tó bá dàgbà, tó bá ti fẹ́ láti, tó bá ti wá bímọ, àbí tó lọ jí ọmọ gbé, torí oyún rọ́bà ló gbé, tó bá gbé ọmọ ewúrẹ́ wá, wọ́n wá sọ fún ẹ ní ọjà Ìdúmọ̀tà pé ó jalè 91,000 naira. Ridiculous. Ó wà very very ridiculous. Kí ló wá dé tó wá ń ṣépè? Ìyá ẹ ló yẹ kó máa ṣépè fún. Abíọ́lá Àkànwó ìyá ẹ. Òun ló yẹ kó máa ṣépè fún. Ìyábọ̀ ìṣépè. Ìwọ ló ti fàgbésí ayé ẹ ló ti wọ́ wá láti 2019 láyé ẹ ti bàjẹ́. Tó gbogbo nǹkan tó ń bá pè ẹ́ sí. Ó jẹ́ nǹkan kan nínú ayé ṣùgbọ́n ó fẹ́ àtàṣà rẹ̀ mọ́ àwọn Ìyábọ̀ Òjó àti Tóyìn Abraham. Ó fẹ́ kó wò pé ó jẹ́ nǹkan nínú ayé, ó jẹ́ nǹkan kan nínú ayé. Kò sí nǹkan kan tó ń progress nínú ayé ẹ. Ẹni lẹ́ńlẹ̀ ni ẹ, ó ń ṣẹnu èké. Ó jẹ́ nǹkan kan nínú ayé, gbogbo nǹkan tó wà láyé ẹ, ó package ẹ ni. You want to package it to make it and you never calm down. Ilé ayé tó ń ṣe nìyẹn Lizzy Anjorin. You want to package it to make it. Ṣùgbọ́n kò ṣe ṣe fún ẹ. Your target are unite. Àwọn tó wà ní abroad. Òun ló ṣe máa ń ṣe píkà. Ó ṣògùn olówó títí ó lè make ẹ láyé ẹ. Ó ṣògùn olówó títí má gbàgbé. Aláyé bàjẹ́ olè. Aláyé pokú músùmúsù. Ọmọ tó bí sílé alágbo tó sọ̀rọ̀ bí ènìyàn. Tó lọ sí school. Ọmọ yẹn ó pass lójoojúmọ́ ni. Ó tún máa read dáadáa. Yàtọ̀ sí ọmọ tó bí sí Amẹ́ríkà. Tó wá ń sọ̀rọ̀ bí ewúrẹ́. Nǹkan tí ó máa ń sọ náà nìyẹn. Kò lè wà láàrin àwọn ènìyàn kó sọ̀rọ̀ dáadáa. Wọ́n máa package ẹ̀. Ó mọ colored làwọn tí kinní yẹn máa ń ṣe. Colored ló máa mọ̀. Nǹkan tó bá sọ pé kàn ṣe. Ṣùgbọ́n tó bá wà láàrin ọmọdé, wọn ò ń ṣeré pẹ̀lú ọmọdé. Kò yé ìyá ẹ̀. Àwọn ọmọ tí nǹkan yẹn máa ń ṣe. Ó di dandan kó bèrè colored lọ́wọ́ wọn wá sọ. Gbọ̀kọ́ bá ọmọ kékeré ẹgbẹ́ wọn ṣeré kó ṣeré láàrín máa wà níta tó ṣe wà níta yẹn ọmọ máa fún ẹ ní disgrace ni disgrace tí wọ́n rò pé ó fẹ́ fún ọmọ Tóyìn Ọlọ́run gbé padà sínú ìgbésí ayé ẹ bó dẹ̀ ṣe máa gbé padà sínú ìgbésí ayé ẹ títí láéláé ni tó ṣe sanwó fún blogger kó máa ṣépè fáwọn ọmọ Tóyìn Ọlọ́run wá gbé padà sínú ìgbésí ayé ẹ tiẹ̀ ó wá ń dún bí ewúrẹ́ ó ṣe máa dún títí láéláé ni kò tí ì rí nǹkan kan.